Báwo ni? Dáadáa ni o. Kí ló ń ṣẹlẹ̀? Kò sí rẹpẹtẹ. Kí ni orúkọ ẹ? Orúkọ mi ni Omowale. O fẹ́ ka ABD fún mi? Bẹ́ẹ̀ni. Ó yá ká. A, B, D, E, E. Dúró. Fún mi ní ọ̀rọ̀ mẹ́wàá tó ní A. Ó dà. Àga. Àga. Chair. Adé. Adé. Crown. Agẹmọ. Agẹmọ rere. Bẹ́ẹ̀ni. Àmàlà. Àmàlà. Great. Do. Àmàlà. Ó yá. Àlùpàídà. Àlùpàídà. Ó di mẹ́rin. Ó dà. Àgbò. Ó di márùn-ún. Àpò. Ó di mẹ́fà. Aṣọ. Ó di méje. Méje. Àdín. Ó di mẹ́jọ. Ó kù méjì. Àbàtà. Obì àbàtà. Obì àbàtà. Do. Àbàtà. Ó di mẹ́sàn-án. Ó kẹ́yọ kan. Àṣà. Ó di mẹ́wàá. Mo fẹ́ sọ ẹyọ kan sí. Ó yá. Àṣàkẹ́. Gbé sókè. Oh, dáadáa. Àṣàkẹ́. Ó sọ mọ́kànlá. Adúpẹ́.